Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ènìyàn wa. Orúkọ tèmi ò yí padà, Olúwa ló ṣe ìfúnmi Adémọ́lá ni mò ń jẹ́. Ọmọ nílùú Ògbómọ̀ṣọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété ni mí. Ìlú tó gbé tí ń jẹ kàkọ́ tó mú kọyan gan. Yorùbá ló láṣà, Yorùbá ló lédè, tiwa làṣà, tiwa lédè, tiwa nìwọ ọmọlúàbí. Ohun tí mo fẹ́ gbé yẹ̀wò lórí ètò lónìí, òun náà ni àṣà ilẹ̀ Yorùbá. Tá bá ní ká fojú inú wò ní àwọn agbègbè wa káàkiri, a ó rí pé àṣà ilẹ̀ Yorùbá ti ń parun lọ. Kò sí irọ́ ńbẹ̀. Tí a bá ní ká wò láti inú orúkọ tí àwọn ènìyàn ń jẹ́, ṣàṣà nínú àwọn òbí lóde òní ló ń sọmọ lórúkọ Yorùbá. Orúkọ èdè Gẹ̀ẹ́sì ló pọ̀ jù, ló wọ́pọ̀ láàárín àwùjọ wa tó ń sọmọ wọn. Eléyìí tí ó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìbá jẹ́ pé báyìí ni wọ́n ṣe wù àwa tá a jẹ́ òbí òní dàgbà. Ṣé báyìí làwọn ò bá ṣe rí? Ṣé ọwọ́ yẹpẹrẹ tó yẹ ká fi máa mú àṣà àti èdè Yorùbá nìyí? Mo fẹ́ gbà wá níyànjú láti túbọ̀ fún àwọn ọmọ wa láǹfààní láti kẹ́kọ̀ọ́ èdè Yorùbá, láti ní ìmọ̀ nípa èdè Yorùbá àti láti lè máa sọ èdè Yorùbá bó ti tọ́ àti bó ti yẹ.